lè pè ní definition evangelism màá fẹ́ kẹ́nìkan kà fún wa ó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí kà á láti hence yẹn ni pé kí ni ìtumọ̀ ẹ̀ mo ti sọ pé ìkéde ìrere kì í ṣe báyìí ṣùgbọ́n báyìí ni lẹ́yìn kó jẹ́ báyìí nìyẹn kí wá ní ta lè pè ní ìtumọ̀ ní gbòógì right bó tẹ̀ jẹ́ pé ìkéde ìrere kò ní ìtumọ̀ kan sàn ṣùgbọ́n for the purpose of this training Ọlọ́run ti ràn mí lọ́wọ́ láti mú ohun tá a pè definition jáde kẹ́nìkan kà fún wa anybody can read for us. Hence, God bless you mommy. evangelism should be natural to the church because evangelism is the church itself, where the church got her existence, the foundation upon which the church is based, and the whole essence of the church. For example, the New Testament church was instituted and made to be by Christ through the Holy Spirit so as to do evangelism. God bless you ma mommy sorry ẹ má ti jókòó ibi tí mo fẹ́ kọ́ka gan tẹ̀kọ́ yẹn mo ti ṣàlàyé yẹn ṣáájú ibi tí mo fẹ́ kọ́ka tó jẹ́ definition of evangelism wọn ló wà lókè yẹn and so God bless you mommy. And so, yes ma evangelism. this is the definition of evangelism the definition yes go mommy. And so, evangelism is the conscious, deliberate, and definite actions taken by believers to proclaim the gospel of Jesus Christ to everyone, with sole aim of bringing many sinners to Christ. Say praise the Lord. Hallelujah. Gẹ́gẹ́ bí ohun tí ìtumọ̀ yẹn sọ ìgbàkúgbà tá a bá ti lọ fún ìkéde ìrere ohun tó gbọ́dọ̀ wà ní ọkàn wa ni pé a fẹ́ lọ jèrè ọkàn. Okay, that takes me to the ingredient of evangelism. Yẹn ni pé ìgbàkúgbà tá a bá fẹ́ lọ fún ìkéde ìrere yálà o fẹ́ lọ láti ilé rẹ fúnra rẹ bí ẹnìkan tàbí pé a fẹ́ lọ bí ìjọ àwọn nǹkan mẹ́ta àwọn ètò ọba ti síbẹ̀ ó túmọ̀ sí pé màmá ìkéde ìrere kọ́ yẹn o ìwọ ló máa wá sọ tó nǹkan mi tó lọ ṣe ìbá jẹ́ ìjọ kódà kí pásọ̀ mẹ́wàá kó ṣáájú nínú àwọn ló wà níwájú káwọn ìjọ tó kù tẹ̀lé pásọ̀ mẹ́wàá pásọ̀ mélòó kí ni mo wí odidi ìránṣẹ́ Ọlọ́run mẹ́wàá kó wà níwájú káwọn ìjọ wa bá tẹ̀lé wọn tí kí ni mẹ́ta yóò bá ti síbẹ̀ ẹ ṣeré lọ ni ẹ lọ fún kéde ìrere kíkọ́ làwọn kó gùn láti bí débi láti àríwá dé ìwọ̀ ó gùn jù bẹ́ẹ̀ lọ tí nǹkan mẹ́ta yóò bá ti síbẹ̀ ẹ ṣe kéde ìrere o ẹ ṣeré lọ ni ìkíní pé ìjáde wa gbọ́dọ̀ jẹ́ pé ó wù wá la jáde àfi tipátipá mú wa that's why mo wà ní church kan bàbá yẹn bá sọ lórí okay onílàjẹ oníníkéde ìrere wa o kí làwọn èèyàn ṣe yẹn bàbá sọ mo rí ẹ mo bá gba microphone bàbá Ọlọ́run kú ṣe mo senior ẹ bẹ́ẹ̀ni mo ti mo láti sí èsì fún nìyẹn right as your senior I can ask you to go and sit down doesn't matter even if I'm not the pastor of that church that's why I love CAC ẹ máa rí pé mi mo ṣòro ẹ̀fẹ́ lẹ́ẹ̀kan wọn bí bàbá ìdá tó ṣòro ẹ̀fẹ́ níbi tí n bá wà wọn ò bí dáa ìyá ẹ̀gbọ́n tó bẹ́ẹ̀ náà kì í ṣe ọ̀rọ̀ lọ́kábọ̀ seniority ni kò lè ṣòro ẹ̀fẹ́ níbi tí n bá wà kò tó bẹ́ẹ̀ tó bá ṣe wọ́n á gbé lọ sí Zamfara kò lè ṣe àti tó bá gbé ní ma lọ sí bàbá Friday ṣé mo yọ̀ǹda fún un a tún máa sọ pé pàṣẹ ṣe ẹ ṣú ọ mo ní bí mo ní kó o ṣòro ọ̀fẹ́. ibi tó náà bá dé tó bá ju ẹni yẹn lọ kò tó bẹ́ẹ̀ ká ní yẹn ṣòro ọ̀fẹ́ lọ. Praise the Lord. Hallelujah. Kò ní fi ṣe iye àwọn àlùfáà tó wà nínú ìkéde ìrere yẹn tẹ̀ jáde tí mẹ́ta yóò bá ti sí mbẹ̀. So nígbà tí wọ́n bá yẹn sọ pé mo rí ọ má lọ mo bá gba microphone bí mo ṣe ṣe báyìí òǹkọ́ ti mọ̀ pé òǹkọ́ lọ́mọ mi lọ́wọ́ òǹkọ́ ti mọ̀ give it to me go and sit down. Ẹgbọ́n ẹ̀yin ìjọ etí àlùfáà yẹn wú yẹn ó lè wù nígbà tí n bá sí bí mo ṣe wà níbí ẹni tó bá fẹ́ ẹjẹ́ kájọ máa lọ ẹni tí kò bá fẹ́ ìdí ni pé tá a bá lọ fún ìkéde ìrere ohun àkọ́kọ́ tó wà bẹ́ẹ̀ ni pé a gbọ́dọ̀ lọ tọkàntọkàn ó wù wá àwọn tí kò wù yẹn òye wọn ni wọn òye wọn pé a torí ìjọ ẹ wá máa gbọ́ o
when we say church, a ní ohun tá ń pè ní church, a ní ohun tá ń pè ní assembly of church, the assembly of church. Mama dìde dúró, mama yìí dìde dúró, mama tó lẹ́yìn dìde dúró, ṣé ń wò mí? This mama, okay, baba dìde dúró, this mama is a church. Can you sọ pé a church? A church. God bless you. This mama is a church. Can you sọ pé a church? A church. Baba is a church. Can you sọ pé a church? A church. Mama yẹn is a church. Can you sọ pé a church? A church. Mélòó ni wọ́n bẹ̀ yẹn? Nígbà táwọn mẹ́rin bá wá kójọpọ̀ àwọn ní assembly of church. The assembly of church. Can you sọ pé the assembly of church? The assembly of church. Ẹ jókòó. Ìjọ agbékalẹ̀ fún ìkéde rere. Ìyẹn ni pé ìbáà jẹ́ ìjọ as a church, ìbáà jẹ́ the assembly of church, a gbé wọn kalẹ̀, a dá wọn. Orúkọ tó ń jẹ́ yẹn church yẹn, ọdún tá a sọ lórúkọ ẹ̀ lọ́jọ́ Pentecost. Before that day, a mọ̀ wọn bí ìjọ. Followers la pè wọn, followers. Ọdún tá a fún wọn lórúkọ. So ohun tá a torí ẹ̀kọ́ wọn tẹ́tà fi fún wọn lórúkọ yẹn ni fún ìtẹ̀. Ó ní ẹ gba agbára, ẹ sì máa ṣe ẹlẹ́rìí mi. Yẹn ni pé ẹ wọ́n tún mọ Judea, Samaria, òpin ayé. Kì í ṣe geographical entity nìkan o. Right? Ó túmọ̀ sí pé ẹ máa ṣe forever. It is both in time and in geography. Kálí kan sọ pé time and geography. Time and geography. Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Time and geography. Yẹn ni pé ó sọ̀rọ̀ nípa àkókò àti ibi. So Samaria, Judea, níbo ló tún wà yẹn? Jerusalem ló ti bẹ̀rẹ̀. Títí náà pinnu ayé yẹ ohun méjì ló túmọ̀ sí. Ó túmọ̀ sí pé ẹ máa ṣe iṣẹ́ ìkéde rere ní ibi gbogbo, ẹ sì máa ṣe ní ìgbà gbogbo. Kálí kan sọ pé ibi gbogbo àti ìgbà gbogbo. Ibi gbogbo àti ìgbà gbogbo. Ohun tó túmọ̀ sí nìyẹn. Sir? All places are not altered. So for that reason, tí a bá jáde, ìkíní ó gbọ́dọ̀ jẹ́ pé ẹni yẹn ó wù ni, ó tọkàntọkàn, right? Ìkejì ni pé ó láti jẹ́ pé ohun tó ń torí ẹ̀ jáde ni pé ó fẹ́ lọ kéde ìyìn rere. Bẹ́ẹ̀ni pé mo dìde mo ń wọṣọ níbo ló ń lọ mo fẹ́ lọ kéde ìrere ni. Ìkẹta ìrere yẹn kí ló fẹ́ fi ṣe mo fẹ́ fi jèrè ọkọ̀ fún Jésù. Tí mẹ́ta yẹn ò bá ti sí mbẹ̀, right? Tá a bá jáde lọ àkànṣeré lọ ni o. Praise the Lord. Àkànṣeré lọ ni. So ìgbà tá a bá ti jáde lọ àwọn ẹlẹ́ṣẹ̀ lọ nìyẹn o. We are looking for sinners to preach to. Ìjáde wa lọ jẹ́ túmọ̀ sí. So àwọn nǹkan mẹ́ta yẹn gbọ́dọ̀ wà nínú ìgbà tá a bá jáde. Either as a church or the assembly of church. Praise the Lord. Hallelujah. Now let's go to this foundation. But that's good. So tá a bá ní ìbéèrè níbi tá a bá dé yìí béèrè lọ́wọ́ mi kí tó tẹ̀síwájú. Màmá ẹ béèrè yín. Yes. May God bless you, mommy. Ẹ jókòó. Mo fẹ́ tí má ti dáhùn béèrè yẹn tán. Àwa tá a bá ní béèrè míì láti ní sùúrù fún mi láti tẹ̀síwájú. À ní pẹ́ ṣe tán. Tá a bá ṣe tán, a wá béèrè wa papọ̀. Màá dáhùn béèrè tí mọ́mì yẹn. Ohun tí wọ́n béèrè ni pé ẹni tí kò lè kàwé, tí kò mọ̀wé, bóyá kò lè lọ láti lọ sí ilé ìwé, ṣé ó lè jáde lọ fún ìkéde ìyìn rere? Ìdáhùn mi ni pé bẹ́ẹ̀ ni ó lè jáde fún ìkéde ìyìn rere. Praise the Lord. Hallelujah. You are not doing evangelism for acceptance. You are doing it to show your love for Christ and for the sinners. Ibi
tẹ́yìn dúró sí ẹ̀rẹ́ tó mo bá yín fi kàn sí ó gbọ́dọ̀ pé you are going of evangelism for the love of Christ and for the compassion of sinners. Yẹn ni pé.